ọba tó wà kí ayé tó wà, a gbé ọ̀gá. Ẹlẹ́bùrú ìkẹ́, ọba ńlá, ọba àwọn ọba, elétí gbáròyé ènìyàn, ọba tá a pè lájò tí ń jẹ́ni nílé, àrí ìró àlá, ọlọ́run tá a pè ní kọ̀kọ̀ tí ń jẹ́ni ní gbangba, ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, alágbára gíga, ọlọ́wọ́ kábíkábí, kábíyèsí olódùmarè, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ọlọ́run tó tún mú kí ojú wa kí ó rí òní ọjọ́ 14 nínú oṣù kejìlá ọdún 2022. Adá gbogbo ọlá, gbogbo ògo, gbogbo ìyìn àti agbára padà sọ́dọ̀ rẹ o. Ẹ ṣé o, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ọba àwọn ọba, òrànmọ níṣẹ́ fàyà kí, kábíyèsí olódùmarè, igi lẹ́yìn ọgbà wa, àjànàkú tómi gbó kìjikìji, ẹ̀rù jẹ̀jẹ̀, ọlọ́run ìṣàánú, ọba àwọn ọba, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, alálèdè àjíwúre, a gbé ọ̀gá lónìí, ọlọ́run gba ọpẹ́ wa o. Àjíǹde àti ìyè tẹ́wọ́ gba ìyìn wa, atọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ọlọ́run dáríjì wá. Gbogbo bí tá a ti fi ojú ògo àti ẹwà rẹ bínú, ìṣẹ̀dá ọ̀run ṣàánú fún wa. Agbára ẹ̀mí mímọ́ lónìí má jẹ́ ó dágbére fún wa. Lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, ẹ̀mí mímọ́ rẹ má jẹ́ ó fi wá sílẹ̀. Orúkọ Jésù nínú àdúrà máa bá wa lọ. Jésù kò gbọ́ ohùn wa, bẹ́ẹ̀ ni yóò rí. Gbọ́ ìwọ ìṣẹ̀dá tó ń gbóhùn mi lónìí. Lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí, ojú ò ní pọ́n ọ. Lórúkọ Jésù lè tó kọ́dún ó parí, ìpọ́njú ò ní dé bá ọ. Lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí, lábẹ́ bó ti ò ní ṣaláì ní ohun rere. Lè tó kù kọ́dún ó parí, lórúkọ Jésù ò ní tọrọ jẹ. Lè tó kù kọ́dún ó parí, ò ní táwọ́ná. Lè tó kù kọ́dún ó parí, ò ní tàràkà. Lè tó kù kọ́dún ó parí, ò ní ṣàgbéjẹun. Lè tó kù kọ́dún ó parí, lórúkọ Jésù mo gbàdúrà fún ọ, ò ní dèrò ẹ̀yìn. Lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí, lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí. Lórúkọ Jésù ò ní ṣẹrú ẹgbẹ́. Lórúkọ Jésù mo gbàdúrà lè tó kù kọ́dún ó parí o. O ti ń ríṣe, lórúkọ Jésù àìríṣe mọ́ kò ní dìde sí ọ. Lórúkọ Jésù o ti ń rọ́wọ́ mú, o rọ́wọ́ mú mọ́ kò ní jẹ́ ìpín rẹ. Lè tó kù kọ́dún ó parí, mo gbàdúrà lórúkọ Jésù ìfàsẹ́yìn, ìpadà sẹ́yìn, ìṣubú kò ní jẹ́ ìpín rẹ. Lè tó kù kọ́dún ó parí, o ò ní ṣubú. Lè tó kù kọ́dún ó parí, o ò ní ṣubú sọ́wọ́ ọ̀tá. Lè tó kù kọ́dún ó parí, orúkọ Jésù ọlọ́run ò ní fóúnjẹ rẹ sọ́wọ́ ọ̀tá. Lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí, mo ní àní fóúnjẹ rẹ sọ́wọ́ ọ̀tá. Lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí, ayọ̀ rẹ ò ní bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Lórúkọ Jésù mo gbàdúrà lè tó kù kọ́dún ó parí, àbámọ̀ kí ló mọ ọlọ́run fún kò ní jẹ́ ìpín rẹ. Lórúkọ Jésù mo gbàdúrà lè tó kù kọ́dún ó parí, ìrìn àjò rẹ kò ní yọrí sébùté òfo. Lórúkọ Jésù mo ní ìrìn àjò rẹ ò ní yọrí sébùté òfo. Àánú ọlọ́run kó wà lórí ayé rẹ, kó rí àánú gbà. Ibi gbogbo tó o bá yà sí lè tó kù kọ́dún ó parí, àánú á sọ̀rọ̀ fún ọ níbẹ̀. Lórúkọ Jésù wàá rí ojú rere ọlọ́run, bẹ́ẹ̀ ni wàá rí ti ènìyàn. O ò ní táwọ́ná, o ò ní tàràkà, o ò ní ṣìjẹ, o ò ní ṣìmú. Lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí, àlàáfíà àti ire òun ni wàá fi gbẹ̀yìn ọdún. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù olúwa wa, àmín. Lórúkọ Jésù yóò dára fún wa. Ètò kù kọ́dún ó parí, yóò dára fún wa o. Inú wa yóò dùn lórúkọ Jésù. Ẹ jẹ́ ká rí pé àgbàdúrà yìí a fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn, ọkàn yín á balẹ̀ lórúkọ Jésù. Èmi náà ni olólùfẹ́ yín, ọmọ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Olófinlúyì. God bless you. Amen.